build a nation. Mega rally awareness. Yoruba nation now. Biafra now. Independent nation. Italy chapter. Roma, Italy. Not going back. Together we shall build the nation. The mega rally that will come up on the 12th of June 2021. Venue, Roma Pizza, The Porter, Stangovani. You can call them on this number that you'll be seeing on your screen. The time is 2 p.m. to 5 p.m. Oduwa nation làwa yóò ṣe o. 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 Ẹni tó bá fẹ́ kó kún wa, èèyàn tí ò fẹ́ kó ronú jinlẹ̀ o. Oduwa nation làwa yóò ṣe o. Let's come together. Let's come together. Let us build the nation. Let's come together. Yoruba Biafra. Yoruba Biafra. Let's come together and build the nation. Yoruba Biafra. Ó ti tó gẹ́ now. Enough is enough, my brother, my sister. Ẹ ti kó wa lẹ́rú. Oh yeah now, we are Láti 1960. Enough is enough. enough, man. Yoruba nation, hey. Yoruba man, We are not going back. rara. Biafra nation, hey. Biafra, wake up, man. We are not going back. Ẹ̀yẹ́ mọ Igbo kílẹ̀ ṣe. Oh yeah, let's go there. Let's go, 1, 2, 3. Oh yeah, let's go there. Let's go. Biafra nation and Yoruba nation. Oh yeah, let's go there. Biafra, Yoruba, wake up. Oh yeah, let's move on. Let's move now. Oh yeah, let's move on. We move. Biafra nation and Yoruba nation. Oh yeah, let's move on. Ẹ̀yin bàbá o, ẹ̀yin màmá, nílùú Italy, mega rally Oh yeah, tó máa ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. June 12, Oh yeah now. 2021. Let's go there. Let's go there. Let's go there. Let's go there. On your mat, get ready. Let's go there. On your mat, get ready. Let us go. On your mat, get ready. Let's go there. On your mat, get ready. Let us go. On your mat, get ready. Let us go. On your mat, get ready. Let us go. Lady be the best, yo. Lady be the best. Yòye tó sin Ayọ̀adé. Ọmọọba Adéjọkẹ́ nílẹ̀ Amẹ́ríkà náà wà bẹ́ẹ̀ bá fẹ́ pe nọ́mbà. Ẹ̀yin ta Amẹ́ríkà +39 35 120 89 717 +39 35 120 89 717. Dr. Dayo Shonai ọlọ́láyé mú parode. Adé Paul ọlọ́láyé mú parode. Mama K of Roma ọlọ́láyé mú parode. Bọ̀dé Ògúnjọbí ọlọ́láyé mú parode. Jọ̀mí Ògúnbánjọ ọlọ́láyé mú parode. Pẹ̀sà ọlọ́láyé mú parode. Ọláwálé Ọ̀dẹ́jẹ̀ ọlọ́láyé mú parode. Akọni obìnrin nílùú Italy ọlọ́láyé mú parode. Kẹ́ni Fárínú ọlọ́láyé mú parode. Adébọ̀gá ọlọ́láyé mú parode. Yálàjẹ gbogbo Italy ọlọ́láyé mú parode.
ìdárayá. ọlọ́láyé mú bàròdé. Wembley Ìyálóyè. ọlọ́láyé mú bàròdé. Ìyáàfin Adépọ̀. ọlọ́láyé mú bàròdé. Ìyáàfin Fúnmiláyọ̀. ọlọ́láyé mú bàròdé. Ìyáàfin Ọmọlára. ọlọ́láyé mú bàròdé. Lady BD Best. ọlọ́láyé mú bàròdé. Akéde Yorùbá. ọlọ́láyé mú bàròdé. Gbogbo ọmọ Yorùbá o. ọlọ́láyé mú bàròdé. Gbogbo ọmọ Biafra. ọlọ́láyé mú bàròdé. Let's move forward, eh? Let's move forward, eh? Yorùbá nation, Yorùbá nation. Let's move forward, eh? Ẹ̀yin màmá kí lẹ fẹ́ o? Bàbá kí lẹ fẹ́? Ẹ̀gbọ́n kí lẹ fẹ́ o? Àbúrò kí lẹ fẹ́? Mo ní Oòduà nation, Oòduà nation, Oòduà nation o, Oòduà nation o. Mo ní kí lẹ fẹ́ o? Oòduà nation. Bàbá màmá o, Oòduà nation. Mo ní kí lẹ fẹ́ o? Biafra nation. Kí lẹ fẹ́ o? Mo ní Oòduà nation. Edibi o, Oòduà nation. Bàbá mi Sunday Igboho ṣá, Oòduà nation. Bàbá Bánjí Akíntóyè bàbá o, Oòduà nation. Oòduà nation. Oòduà àgbẹ̀wá kò ní gbọ́dọ̀lẹ̀. Gbogbo ọ̀nà tó bá fẹ́ wọ̀ báyìí yẹlá fèrè. Ó yá àyàn ẹ̀yọ́ ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká dìde tán. Ìṣọ̀kan Yorùbá ló jọ wá lógún. Yorùbá nation now.